So, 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 so.
Jack y Joe Barretti. Ọpọlọpọ ẹgbẹ́ ló wà ní mọ́ṣúárì. Ọpọlọpọ ẹgbẹ́ ló sun abẹ́ bridge. Ọpọlọpọ ẹgbẹ́ ló ti gbógun coronavirus lọ. It's not that maybe you're better than them. It's not that maybe you are perfect more than them. Ọpọlọpọ ẹgbẹ́ mi ló ti yá wèrè. Ọpọlọpọ ẹgbẹ́ mi ló ń fẹ́ gbà fún lóúnjẹ jẹ. Why am I not going to praise you at this moment? Why am I not going to use all my voice, all my sweat to praise you, Jehovah? Kasherebere laye mi. Ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀ àṣẹ ìmísí ọjọ́ ìgbàanì ẹ̀mí mímọ́ tó gbàlé wa lọ́jọ́ Pentecost. That is what I want at this present. That is what I need at this present. Ọlọ́run Adéboye, Ọlọ́run Samuel ìbílẹ̀ ojú òṣọ́fà, Ọlọ́run Sihanes Orímọládé, Ọlọ́run gbogbo Kristẹni káàkiri àgbáyé. We want your presence. We want your spirit. We want you to come into our midst. We need you at this present. Because we can't do it without you. Immortality ati shubu. Imo ni bidika ati shubu. Boy mo to shele wa lori. I will give you all the praise, all the adoration, because you are the King of Kings. Ka shebere. I can't tell you. Nareke nebo. You have done so much for me. I can't tell you. Nareke. If I have 10,000 tongues, what will still be in the world? Nareke nebo. If I have 10,000 tongues, it's still will be in the world. Nareke nebo. Otito fore te se lae mi o na reke nebo. What shall I render?
Wa lo mi, Olorun mi wa lo mi.